Ìwé Joshua orí kẹjọ láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ karùndínlógójì. Olúwa sì wí fún Joshua pé, má bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́. Mú gbogbo àwọn ọmọ ogun pẹ̀lú rẹ kí ìwọ kí ó sì dìde, kí o sì gòkè lọ sí Ai. Kíyèsí, èmi ti fi ọba Ai àti àwọn ènìyàn rẹ̀ àti ìlú ńlá rẹ̀ àti ilẹ̀ rẹ̀ lé ọ lọ́wọ́. Ìwọ ó sì ṣe sí Ai àti sí ọba rẹ̀ gẹ́gẹ́ bí ìwọ ti ṣe sí Jẹ́ríkò àti sí ọba rẹ̀. Kìkì ìkógun rẹ̀ àti ohun ọ̀sìn rẹ̀ ni ẹ̀yin ó mú ní ìkógun fún ara yín. Rán ènìyàn lọ bá a lẹ́yìn ìlú náà. Joshua sì dìde àti gbogbo àwọn ọmọ ogun láti gòkè lọ sí Ai. Joshua sì yan 15,000 alágbára akọni, ó sì rán wọn lọ lé òru. Ó sì pàṣẹ fún wọn pé, wò ó, ẹ̀yin ò bá ti ìlú náà, àní lẹ́yìn ìlú náà. Ẹ má ṣe jìnnà púpọ̀ sí ìlú náà, ṣùgbọ́n kí gbogbo yín kí ó múra sílẹ̀. Àti èmi àti gbogbo àwọn ènìyàn tí ó wà pẹ̀lú mi yóò súnmọ́ ìlú náà, yóò sì ṣe, nígbà tí wọ́n bá jáde sí wa gẹ́gẹ́ bí ti ìgbà ìṣáájú, àwa ó sì sá níwájú wọn. Nítorí tí wọn ó jáde sí wa títí àwa ó fi fà wọ́n jáde kúrò ní ìlú. Nítorí tí wọn ó wí pé wọ́n sá níwájú wa gẹ́gẹ́ bí ti ìgbà ìṣáájú, nítorí náà lé àwa ó sá níwájú wọn. Nígbà náà lé ẹ̀yin ó dìde ní bùbá, ẹ̀yin ó sì gba ìlú náà, nítorí tí Olúwa Ọlọ́run yín yóò fi lé yín lọ́wọ́. Yóò sì ṣe, nígbà tí ẹ̀yin bá gba ìlú náà tán, kí ẹ̀yin kí ó sì tiná bọ ìlú náà gẹ́gẹ́ bí àṣẹ Olúwa ní kí ẹ̀yin kí ó ṣe. Wò ó, mo ti fi àṣẹ fún yín ná. Nítorí náà ni Joshua ṣe rán wọn lọ. Wọ́n lọ ìbá, wọ́n sì jókòó lí agbede méjì Betieli àti Ai ní ìhà ìwọ̀ oòrùn Ai. Ṣùgbọ́n Joshua dó lí òru náà láàrin àwọn ènìyàn. Joshua sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì ka àwọn ènìyàn, ó sì gòkè lọ sí Ai, òun àti àwọn àgbà Ísírẹ́lì níwájú àwọn ènìyàn. Àti gbogbo àwọn ènìyàn, àní àwọn ọmọ ogun tí ń bẹ pẹ̀lú rẹ̀, wọ́n gòkè lọ, wọ́n sì súnmọ́ tòsí, wọ́n sì wá síwájú ìlú náà. Wọ́n sì dó ní ìhà àríwá Ai. Àfonífojì sì ń bẹ lí agbede méjì wọn àti Ai. Ó sì mú tó bí 25,000 ènìyàn, ó sì fi wọ́n sí ibùba lí agbede méjì Betieli àti Ai ní ìhà ìwọ̀ oòrùn ìlú náà. Wọ́n sì yan àwọn ènìyàn sí ipò, àní gbogbo ogun tí ń bẹ ní ìhà àríwá ìlú náà àti àwọn ènìyàn tí ó bá ní ìhà ìwọ̀ oòrùn ìlú náà. Joshua sì lọ ní òru náà sáàrin àfonífojì náà. Ó sì ṣe, nígbà tí ọba Ai rí i, wọ́n yára, wọ́n sì dìde ní kùtùkùtù. Àwọn ọkùnrin ìlú náà sì jáde sí Ísírẹ́lì láti jagun, àti òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀ níwájú pẹ̀tẹ́lẹ̀ ibi tí a ti yàn tẹ́lẹ̀. Ṣùgbọ́n òun kò mọ̀ pé àwọn tí ó bá a dé ń bẹ lẹ́yìn ìlú. Joshua àti gbogbo àwọn Ísírẹ́lì sì ṣe bí ẹni tí a lé níwájú wọn, wọ́n sì sá gba ọ̀nà aginjù. A sì pè gbogbo ènìyàn tí ń bẹ ní Ai jọ láti lépa wọn, wọ́n sì lépa Joshua, a sì fà wọ́n jáde kúrò ní ìlú. Kò sì kù ọkùnrin kan ní Ai tàbí Betieli tí kò jáde tọ̀ Ísírẹ́lì. Wọ́n sì fi ìlú ńlá sílẹ̀ ní ṣíṣí, wọ́n sì lépa Ísírẹ́lì. Olúwa sì wí fún Joshua pé, ná ọ̀kọ̀ tí ń bẹ lé ọwọ́ rẹ nì sí Ai, nítorí tí èmi ò fi lé ọ lọ́wọ́. Joshua sì ná ọ̀kọ̀ náà tí ó ní lé ọwọ́ rẹ̀ sí ìlú náà. Àwọn tí ó bá sì dìde kánkán kúrò ní ipò wọn, bí ó sì ti nawọ́ rẹ̀, wọ́n sáré, wọ́n sì wọ ìlú náà lọ, wọ́n sì gbà á, wọ́n sì yára tiná bọ ìlú náà. Nígbà tí àwọn ọkùnrin Ai bójú wo ẹ̀yìn, wọ́n kíyèsí, wọ́n rí ẹ̀fì ìlú náà ń gòkè lọ sí ọ̀run. Wọn kò sì ní agbára láti gba ìyín tàbí ọ̀run sá lọ. Àwọn ènìyàn tí ó sá lọ sí aginjù sì yí padà sí àwọn tí ń lépa wọn. Nígbà tí Joshua àti gbogbo Ísírẹ́lì rí bí àwọn tí ó bá ti gba ìlú, tí ẹ̀fì ìlú náà sì gòkè, wọ́n sì yí padà, wọ́n sì pa àwọn ọkùnrin Ai. Àwọn tí ará kejì sì yọ sí wọn láti ìlú náà wá, bẹ́ẹ̀ ni wọ́n wà lé agbede méjì Ísírẹ́lì, àwọn mìíràn lé apá ẹ̀yìn, àwọn mìíràn lé apá ọ̀hún. Wọ́n sì pa wọ́n, bẹ́ẹ̀ ni wọn kò sì jẹ́ kí ọ̀kan kí ó kù tàbí kí ó sálọ nínú wọn. Wọ́n sì mú ọba Ai láàyè, wọ́n sì mú un wá sọ́dọ̀ Joshua.
Ó sì ṣe nígbà tí Ísírẹ́lì parí pípa gbogbo àwọn ará ìlú Ai ní ìgbẹ́ àti ní aginjù ní ibi tí wọ́n lé wọn sí, tí gbogbo wọn sì ti ojú idà ṣubú títí a fi run wọ́n, ní gbogbo àwọn ọmọ Ísírẹ́lì padà sí Ai, wọ́n sì fi ojú idà kọlù ú. Ó sì ṣe gbogbo àwọn tí ó ṣubú ní ijọ́ náà, àti ọkùnrin àti obìnrin, jẹ́ 6,000, àní gbogbo ọkùnrin Ai. Nítorí tí Joshua kò fa ọwọ́ rẹ̀ tí ó fi na ọkọ̀ sẹ́yìn títí ó fi run gbogbo àwọn ará ìlú Ai tútù. Kìkì ohun ọ̀sìn àti ìkógun ìlú náà ní Ísírẹ́lì kó fún ara wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí ó paláṣẹ fún Joshua. Joshua sì kún Ai, a sọ di òkìtì láéláé, àní àhóró títí di òní olónìí. Ọba Ai yóò sì sọ̀rọ̀ lórí igi títí di àṣálẹ́. Bí oòrùn sì ti wọ̀, Joshua pàṣẹ kí a sọ òkú rẹ̀ kúrò lórí igi kalẹ̀, kí a sì wọ́ ọ jù sí àtiwọ ibodè ìlú náà, kí a sì kó òkìtì òkúta ńlá lé e lórí tí ń bẹ níbẹ̀ títí di òní olónìí. Nígbà náà ni Joshua tẹ́ pẹpẹ kan fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì ní òkè Ebali, gẹ́gẹ́ bí Mósè ìránṣẹ́ Olúwa ti pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì, gẹ́gẹ́ bí a ti kọ nínú ìwé òfin Mósè, pẹpẹ odidi òkúta lára èyí tí ẹnìkan kò fi irin kàn. Wọ́n sì rú ẹbọ sísun lórí rẹ̀ sí Olúwa, wọ́n sì rú ẹbọ àlàáfíà. Ó sì kọ àpẹẹrẹ òfin Mósè sára òkúta náà tí ó kọ níwájú àwọn ọmọ Ísírẹ́lì, àti gbogbo Ísírẹ́lì àti àwọn àgbà wọn àti àwọn olórí àti àwọn onídàájọ́ wọn dúró lé apá ìhín àti lé apá ọ̀hún àpótí ẹ̀rí níwájú àwọn àlùfáà, àwọn ọmọ Léfì tí ó ru àpótí májẹ̀mú Olúwa, àti àlejò àti ìbílẹ̀. Ààbọ̀ wọn kọjú sí òkè Gésírímù, àti ààbọ̀ wọn kọjú sí òkè Ebali, gẹ́gẹ́ bí Mósè ìránṣẹ́ Olúwa ti pàṣẹ rí pé kí wọn kí ó súre fún àwọn ènìyàn Ísírẹ́lì. Lẹ́yìn èyí ó sì ka gbogbo ọ̀rọ̀ òfin, ìbùkún àti ègún, gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ nínú ìwé òfin. Kò kù ọ̀rọ̀ kan nínú gbogbo èyí tí Mósè pa láṣẹ tí Joshua kò kà níwájú gbogbo ìjọ Ísírẹ́lì, àti àwọn obìnrin àti àwọn ọmọ wẹ́wẹ́ àti àwọn àlejò tí ń rìn láàrin wọn.